Elosa. Ekalesa, Ekalesa. Ini ni mo win giveaway lori post ni Instagram. Tani kin send account number mi. Ni 3 months ago. Mi ti rin kokon na ni mo se pe yin pe se ko si. Then mo tun shakiyesi nkan kan ati ba ti mo ti fa account number mi sile. Ni mo tin gba debit alert lori phone temi. Ni alert la lati nje. Ko ye mi ta lo je giveaway ni emi ati tori odo mi no tin yowo. Ba wo mo se wa fe gba bayi. Ki ma bon Somalia. 33,000. Emi to se wi tojo 30 tag ni aswina. Lo lori ebi wa o ti je kin sin mi mo. Gbogbo family lo n bere fun se awon be. Nina gba awon toja adugbo wa tun gba 2000 lowo ni won ni mo ti gbowo. Yo bi mumu. So, eyin la woruko te ko si Instagram andun yin. Eko we rise by lifting others. Se le rise mo pelu ko te se. No, no. Se all wrong now. No, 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 ko necessary. Okay, ele da mi afi aje yin. No, no. Ko ma fi aje yin. Eyin la ni ka ko kan baba. Ja ja ni mo joko ti mo wo Instagram. Te de ko pa pa le lowo ti mo de fa kan baba mi sile te de ni mo je. Te wa so ra yin de me. Na mi ko. Ko mo gbe mo de.